Dr. Zabby's talk show. Akí gbogbo wa nílé lóko lẹ́yìn òjá kí wá pé akúbójú ọjọ́ ṣeré akẹ́yìn akí bàbá akí ẹ̀gbọ́n akí àbúrò èmi ọmọ yín olólùfẹ́ yín Dr. Zabby talk show ayé ọpẹ́ yọ sí yọ lọ́dọ̀ tí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run ayé ọpẹ́ a máa yọ fún wa lórí ọmọ lórí ìdáwọ́lé wa ní agbára ní ọwọ́ Ọlọ́run. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi, èmi ọmọ kò tí ojú ire ní agbára ní ọwọ́ Ọlọ́run, no going back ni. Mo mọ̀ pé ilẹ̀kùn ayọ̀ náà, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn ìgbéga, ó ti dandan kí Ọlọ́run tó láyé tó lọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ títí òní dandan kó dá wa lóhùn, ó dẹ̀ ṣe máa rí nìyẹn. Wọ́n kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ máa ń bá wa pín ètò wa àtẹ̀yin tí ẹ máa ń bá wa tẹ like bá ṣe ń sọ̀rọ̀ yẹ lómi ò tiẹ̀ tí mọ program nǹkan ta fẹ́ sọ̀rọ̀ lé lórí ó ti tẹ like, God bless you. Ẹ̀yin tẹ máa ń bá wa pín ètò wa náà tẹ máa ń bá wa share, God bless you. Gbogbo ẹ̀yin tẹ máa ń ju fídíò tẹ fi máa ń ṣọwọ́ sí mi náà mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore lágbára lọ́wọ́ Ọlọ́run níṣẹ́ yín náà lẹ́yìn nìkan. Àtẹ̀yin tẹ máa ń bá wa dá sí foundation wa náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, àrọ́mọdọ́mọ wa wọn ò ní gbégbá bára, wọn ò ní gbókò ọmọ kémi àti yín mọ́lé. Gbogbo nǹkan tó ń dùn wá nínú Elédùmarè kò ní jẹ́ kí ó bà wá nínú jẹ́, bó ṣe máa rí nìyẹn ní agbára ní ọwọ́ Ọlọ́run. Èwo ni a wá sọ ní ọjọ́ títí òní? Èwo la ní ká ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe ń lọ. Adẹ̀kú àṣeyẹ náà, adẹ̀kú àbáṣe náà fún bàbá wa olóyè Ìgbòho tán gbẹ̀yìn ìyá wọn, tí Ọlọ́run tún fún wọn ní oore ọ̀fẹ́ láti lè jẹ́ káwọn náà pẹ̀lú ẹni tó buyẹ̀pẹ̀ lórí ìyá wọn. A máa dúpẹ́ àmọ́ lóore bí ìjì náà bó ṣe ń mì lọ́tún tó ń mì lósì náà, a dúpẹ́ wípé ẹ̀yin olótìtọ́ òun ni Ọlọ́run, òun ló wà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí pé kò ń ṣe mímọ̀ ṣe wa, kò ń ṣe agbára wa. Àwẹ̀ mélòó la lè gbàdúrà, mélòó gan lèmi àti yín la lè ṣe tí ò bá jẹ́ pé àánú la rí gbà, tó bá jẹ́ lótìtọ́ àti òdodo ni pé a rí àánú gbà. Ẹ bá mi fi sínú comment section bẹ́ẹ̀ pé ará àánú gbà ò ní agbára lọ́wọ́ Ọlọ́run, ilẹ̀kùn àánú náà kò ní tì mọ́ wa. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni ọ̀n ní sí pẹ̀lú òkú ẹ̀. Gbogbo àwa tákù náà gbogbo wa la máa gbẹ̀yìn arúgbó wa. Gbogbo ẹni tó dẹ̀ ti ní ìyá àti bàbá lọ́run, àbí Ọlọ́run tó láyé tó lọ́run kó tó ní kálukú sí àyè tó dáa, bó ṣe máa rí nìyẹn. Mú kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí kó tó sí pé a bọ́ sí ojú agbami ètò. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ olólùfẹ́ wa, ọmọ wa tó fi ọ̀rọ̀ orin tó fi fún àwa ọmọ Yorùbá tó fi ń ṣe ìkìlọ̀ fún wa. God bless you, one love. Ẹ bá wa máa pín. Orúkọ tèmi ni Ọba Isa Olúṣọlá Adéní Ọláníyàn, onípò kíá ti ilẹ̀ Òkèà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn aláàmú ìlú kan ìlú lómi. Gbogbo Yorùbá sì wà dákẹ́ nítorí àwọn ọba àti kan àgbààgbà Yorùbá á sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan. Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba àmọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà kan fẹ́ mú wa. Náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá ẹ ti ń sùn, àní ẹyẹ sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ ogun, ẹ tètè ta múra o. Ogun. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí àtúgbé wa lẹ́lẹ́ẹ̀kejì. A fẹ́ ṣe ní pápápá ni àwọn Yorùbá ogun ń bọ̀. A ti sun àsùnpara. Prógrámù títí òní ó máa darí púpọ̀ sí ọ̀dọ̀ àwọn ará ìlú òyìnbó, aráàlú òyìnbó lápapọ̀. Ó dàbí wípé ẹni tó mọ ni òun ló máa ń ṣe ni. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀ yẹn ni wípé àwọn tí ó mọ bó ṣe ń rí, bó ṣe ń lọ ní orílẹ̀-èdè ibi tán wà, tẹ́kùn ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọ́mọ èèyàn fọhùn bí ènìyàn, kò ń ṣe wípé èèyàn ò jà wọ́n nílùú òyìnbó, èèyàn ń jà ní ìlú òyìnbó. Ǹjẹ́ àwọn ọmọ Yorùbá tó jẹ́ wípé wọ́n kọ etí ikún sí àwọn ìran wọn tí ìyà ń jẹ, tí ebi ń pa, à ń rí wọn lẹ́yọ kọ̀ọ̀kan tó ń sọ̀rọ̀ jáde, bọ́pọ̀lọpọ̀ ni ò sọ ọ̀rọ̀ jáde. Bọ̀ àwọn owó eléyìí máa jẹ́ mẹ́sẹ̀gì sí wọn wípé Yorùbá a ti ń sùn, ẹ ti ń sùn, ẹ má sùn, ẹ jẹ́ ká jí. Wọ́n lòòṣà tí ò lè gbé mi ṣe bí bó ṣe bá mi. Tẹ́ ẹ bá tiẹ̀ wá lè bá wọn dá sí wípé àní ẹ fi wá sílẹ̀ sẹ́ẹ̀, ẹ jẹ́ a lọ nílò wa. Àní ẹ fi wá sílẹ̀ sẹ́ẹ̀, àní kẹ́ ẹ jẹ́ ká pín. Why tẹ́ tún fẹ́ máa bu ẹnu àtẹ́ lu àwọn tó ń ṣe tinú àti ọkàn?
Now ẹ jẹ́ kí a máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti níbo ni ká ti bẹ̀rẹ̀ yẹn náà o. Now wípé ogun wà ní ìlú òyìnbó, nǹkan tó dẹ̀ fà á màá gbé jáde wá. But ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wò ó, ṣé lóòótọ́ ni èèyàn ń jà nílùú òyìnbó ni tàbí èèyàn ò jà nílùú òyìnbó? A kí ẹni tó ṣe àpapọ̀ fídíò yìí tó gbé jọ tí a fi rí. Ẹ jẹ́ ká kọ́kọ́ gba ibẹ̀ yẹn wọlé. Ẹni tí ò mọ ibi tó bá parí sí, ò lè enjoy program wa ńbí báyìí, kò yé yín nsìn. Preamble la ṣì ń ṣe yìí, k'Ọlọ́run kó pèsè owó dátà fún àwọn tí wọ́n máa ń kánjú, but mo promise à ní gbára wa lákòókò. Queue for fuel in Paris during skyrocketing energy and food prices. These activists went into stores and poured out milk on the floor. European leaders cannot find solution for food and energy crisis, while it is really happening everywhere. This is a long queue for fuel in Paris, and this is Nanterre at 6 a.m. In France, queues have become a habit in many gas stations around the country. This is a gas station in Arras, France. A line of dozens of cars waiting outside. Police are present to prevent overflowing and ensure that no one is filling cans. In Poland, more than 2,000 mayors from cities and towns across the country demonstrated in Warsaw against soaring energy prices and the cost of living. Energy bills for some local authorities have increased by 800, 900 or even 1,000%. In Italy, the people in Naples rise up and besiege the town hall. We want to work. We don't pay the bills to keep the world. Social tensions in Italy are growing more and more every day because people are unable to make ends meet. In Austria, mass demonstration in Vienna against increases in gas and energy prices. They also against EU and NATO's policies. The protests have happened for months, but the EU media did not report it. In Romania, Romanian people demand early elections because energy price and inflation have gone too far. In Greece, big demonstration in Athens demanding electricity for all, also against high prices and the energy crisis, but they were dispersed by police. In Germany, nothing gets better. German people continue their protests days and nights against energy crisis and government demolition policies. The situation is getting worse. Mo rò pé ẹ ń ka oye countries, ẹ ń ka wọn lẹ́yọ kọ̀ọ̀kan nínú ìlú òyìnbó nìyẹn o. Nínú ìlú òyìnbó òun nìyẹn wípé lóòótọ́ ìyàn ń wà. Nǹkan ò lọ déédé. But kí ló fà tìlú òyìnbó? The sabotage of the Nord Stream 2 gas pipeline and also the explosion of the Crimea Bridge. These are queues in Crimean gas stations because the fuel supply has been interrupted. In Crimea, there are not only increasingly long lined up at the gas stations, but also 3-kilometer lines for ferries. Thank you so much for watching and see you. Now, kí ló fà tí ìlú òyìnbó, brother mi àti sister mi? Èmi ò ní sọ̀rọ̀ púpọ̀ jù. Okay. No. You people are saying things are difficult, things are hard in Nigeria. Look at the people queuing for free food in London now. This is queue for free food in London. See? Free food. People are queuing for it. Àwọn èèyàn tó fún oúnjẹ ọ̀fẹ́ yìí o ní London. Tẹ́ ẹ sọ pé nǹkan lé Nàìjíríà. Kò síbi tí nǹkan ò ti lé o. Gbogbo ayé ló kàn o. Òun ni o, àwọn èèyàn tó yìí o. Oúnjẹ ọ̀fẹ́ náà tó fún yìí o. Oúnjẹ ọ̀fẹ́ náà tó fún yìí o. Wọ́n fún wọn lóúnjẹ lọ́fẹ̀ẹ́. Ẹ lè rí. Wọ́n gùn jù báyìí lọ tẹ́lẹ̀ o. Wọ́n tó bọ́n ṣe ń lọ làwọn kan dé. Ẹ rí pétérì. Oúnjẹ ọ̀fẹ́ ni o. Pétérì. Oúnjẹ ọ̀fẹ́ náà fún wọn.
nítorí oúnjẹ ọ̀fẹ́ ni o. Nice food? Yeah. Oúnjẹ ọ̀fẹ́ ni o. Àwọn táwọn fi gbogbo nǹkan complain Nàìjíríà. Ọ̀fẹ́ náà ń fún wọn yìí, ọ̀fẹ́. Ọ̀nà ń tò yìí o. Ọ̀nà ń tò yìí o. Nínú London, Central London. Ọ̀nà yìí o. Ọ̀fẹ́ náà ń jẹ. Ọ̀nà yìí o. Fruit, apple, rice, porridge. Gbogbo ẹ̀ náà fún wọn lọ́fẹ̀ẹ́. Ọ̀nà yìí. Àwọn akọ̀m̀pín gbogbo ayé ló bá gbogbo ayé. Gbogbo ayé ló bá. a ti mọ kí ni purpose tí àwọn dájú wa yìí brother wa yìí tó ń fi ṣe fídíò yìí the same thing náà ni now kí wọ́n bẹ̀rẹ̀ látòrí fídíò tá a kọ́kọ́ gbé wọlé kí ló fa ìdí tí ìyàn fi bá àwọn òyìnbó ìdí ni wípé àwọn Ọlọ́run kẹ́ wọn wípé Ọlọ́run gbógo fọlẹ̀ wọn wọ́n wá gba èrò wọ́n gba nǹkan tó dáa wọ́n fún wa léyìí tí ò dáa ní Áfíríkà tó ń kó ọrọ̀ ajé wa náà kò wá sí ọ̀bọ ní dánrè mọ́ gbogbo ọ̀bọ wọ́n ti ń wọ Versace wọ́n ti ń wọ Gucci àwọn dúdú wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dìde wípé ibi tẹ́ bá wa dé yìí enough is enough a rí àwọn tó jẹ́ wípé tó bá sọ French nínú ìlú yẹn ń sìn ìsúná Uganda bí nǹkan ni ẹ̀wọ̀n tó máa lọ gbogbo owó France náà ti pààrọ̀ kódà gan uniforms àwọn ọmọ school aṣọ wọn native clothes wọn òun náà fi ń ránṣìn gẹ́gẹ́ bíi pé bóyá Ankara òun ní ọdún máa wá jáde máa gbé wá nínú fídíò ní ọjọ́ kan tán fi ń ṣe uniform ńsìn níbi tó jẹ́ wípé àwọn bọ́ ní oko ẹrú dé tán ti ń bọ́ nínú oko ẹrú now òyìnbó kò sí irú bóyá bíi 30% ó ti kúrò lọ́wọ́ àwọn kan ó yìí ń rí àwọn kan mú o ṣàwọn pé 30% tó kéré gan ni ẹ wá jẹ́ ká lọ wo kí ni nǹkan tó ń dá sí tí ò kàn wọ́n ọ̀rọ̀ Russia tó ń bá Ukraine jà ọ̀rọ̀ tí ò kàn wọ́n tó ń dá sí gbogbo nǹkan tó yẹ kí Russia kó gbé wá sí ọ̀dọ̀ wọn kán jọ ṣòwò papọ̀ gbogbo ẹ̀ ló stop gbogbo wa la mọ̀ nǹkan tó ń lọ ó affect àwa tá à ń gbé nílùú òyìnbó náà bọ̀ kí ni àwọn ìjọba ìlú òyìnbó kí lọ́n ṣe ṣán fọwọ́ lẹ́rọ̀ náà kó tó di wípé àwọn bọ́dà wa ṣe fídíò wípé ẹ wo wọ́n há oúnjẹ o nínú Central London kò ń ṣe àṣìp rárá ló jẹ́ kó máa há oúnjẹ nínú Central London bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ dé sínú London ni bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ dé sílùú òyìnbó ni almost all the time ẹjọ ẹ̀yin tẹ́ bá wà ní London ẹ̀yin tẹ́ bá wà nílùú òyìnbó ẹ bá mi type ẹ síbẹ̀ kódà gan nígbà àwẹ̀ tó ń bọ̀ yìí gan àwọn Muslim Association ó ní àwọn àyè ibì kan tó jẹ́ pé wọ́n máa fi lọ máa há oúnjẹ gbogbo àwọn tẹ́ ẹ rí tó ń gba oúnjẹ yìí kò ń ṣe wípé ẹlòmíì wá lè jẹ́ student ẹlòmíì wá kàn lè wí pé jẹ́ kí n gba taste ẹlòmíì kan wá kàn lè ní jẹ́ kí n gba nínú ẹ̀ kí n jẹ́ ìjọba ń ṣe ẹ̀tọ́ lórí wípé gbogbo nǹkan gbówó sí òkè wọ́n fi owó kún owó àwọn òṣìṣẹ́ bó bá tiẹ̀ jẹ́ wípé kékeré ni wọ́n fowó kún owó àwọn òṣìṣẹ́ àwọn tó wà ní under social wọ́n fi owó kún owó wọn àwọn tó yẹ kán fún nílé wọ́n fún wọn bọ́ọ̀ fún wọn ní 100% wọ́n ń ṣe 90% or 80%. ìgbà tẹ́ wá sọ wípé gbogbo ibi nìkan ti le tẹ́ wá fi ìlú òyìnbó tẹ́ fi ń compare nǹkan tó ń complain nílẹ̀ Yorùbá o nǹkan tó ń complain ní Nàìjíríà ẹ ń sùn ní tàbí ẹ jí brọ́dà tó ń ṣe àwọn nìkan kọ́ o àwọn nìkan kọ́ ẹ̀yin dẹ̀rẹ̀ wà nílùú òyìnbó yìí ẹ ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ that means to say gbogbo aburú
gbogbo atrocity gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn ní nàìjíríà yẹn ẹ believe pójú lásán ni báwo ni ti nàìjíríà báwo ló ṣe jẹ́ ṣé ta ni nàìjíríà ń bá jagun a ti ṣàlàyé nǹkan tó fa ti àwọn eléyìí ẹ jẹ́ bá mi type síbẹ̀ ta ni nàìjíríà ta ló ń bá jagun ta ni nàìjíríà ń bá jagun tí ọrọ̀ ajé wọn tó fi bàjẹ́ débi tó dé yẹn a sọ wípé àwọn eléyìí ó ń dìtẹ̀ pẹ̀lú ra wọn ó ń sọ̀pọ̀tì kan fún kan ni nǹkan tí ọrọ̀ tiwọn tó fi rí bẹ́ẹ̀ yẹn nìyẹn tàbí ta ni nàìjíríà ń bá jagun ta ni nàìjíríà support. Bola Ahmed Tinubu president's administration. Nigerians are continuing to bemoan, in fact, daily, the precarious economic situation and the conditions they find themselves in. Actually, have come out in recent time to say that the radical economic reforms might plunge the majority of Nigerians into hardship, but it was necessary for the economic prosperity that will follow. I know you do not react to comments and statements, but in your opinion, do you think President Bola Tinubu can find a solution before it's too late? You know, I think one of the biggest problems we have as a collective is a chronic inability to connect cause and effect. I remember sitting in this same chair. You were right there as well. Just a little over a year ago, and we were talking, and I was specific in saying that Nigeria had been damaged beyond repair by Buhari, and that anyone who is going to rescue Nigeria would have to reimagine it and then rebuild it from the ruins of the Buhari regime. That was what I said, sat in this seat. And I did say in addendum at the time that Bola Ahmed Tinubu is incapable of envisioning a future for Nigeria because he's part and parcel, integral part and parcel of the horrible past of this country. Nobody alive is more responsible for the emergence of the Buhari regime than Bola Ahmed Tinubu. He's on record as having honed it himself. So when I hear the man talking as though there is a disconnect between his, I don't even know, because this is not even a man we elected, between himself and the despicable man named Buhari that has left the office. When I hear that disconnect, it baffles me that there can be such inability or maybe wanton wickedness. Because if he says he has inherited a bad situation, the question is from who? It's the same people, the same character, it's the same man. He was there for 8 years during the Buhari administration. He had nothing to say against Buhari. And when he was coming, he made clear that he was going to continue the policies of the Buhari administration. So when the man is now pontificating and talking about difficult economic decisions and that is a difficult thing to react to, it's like asking me to react to madness. I know as a fact, and I sat here over a year ago to tell you what to expect. I told you at the time that he is one of the two horsemen of the apocalypse. And today, you have a disaster succeeding a calamity. Because that's the best way to describe this succession of madness. So anybody who is expecting that there will be a course correction because Bola Ahmed Tinubu is the one sat in the office and not Buhari, the person is wasting his time. Asking me to react to it, I'm sure you already knew what I was going to say anyway, because as far as I'm concerned, it's like asking the difference between 6 and half a dozen. It's the same family. The same crime family that had been in office in Nigeria is still the same crime family that is in power. So let's not waste our time reacting to what are obvious lies. Bola Tinubu cannot do better than he's doing. He would actually do much worse than Buhari by the end of the day. Anyone who manages to survive however long his reign might be, the person should thank their stars.
Okay. How clueless is this president as far as you know? What do you mean clueless? Let's be clear. When we excuse the madness we see on account of the cluelessness or inability of those who rule Nigeria, we're actually making strategic errors. They know exactly what they are doing at every point in time. The Yeah. man is on record. He said, reduce their purchasing power, widen the tax net. All those things the man was saying, and everybody was busy catching cruise and laughing at the time. That's exactly what he is doing. The IMF and the World Bank, the Western powers have always wanted the Naira to be floated. But no president of Nigeria had ever found the balls to do it because they all knew it was going to have ruinous effect on the socioeconomic indices of Nigeria. Yeah. So they balked at doing it. But now you have a man in power who is not, he doesn't care one bit. He knows that he owns the press effectively. The press will see the truth and not confront him with it. We would all pretend that it is because of his cluelessness or inability. They are geniuses at the task of ruining the people. This is not by accident. It's not by accident that we don't have electricity in Nigeria. It's deliberate. It's not by accident that we are probably the poorest paid in the whole of Africa. It's not by accident. It's not by accident that the state is mollycoddling terrorism and pretending not to know the fact that one of the greatest... Brother wa tán fi UK tán fi ń wé Nàìjíríà. Ẹ jọ̀ọ́ o, òun mo gbé wá yìí o. Àjọsọyé ọ̀rọ̀ òun leléyìí o. Fún ẹ̀yin kan tẹ́ wà nílùú òyìnbó tó jẹ́ wípé ìka ọmọ Yorùbá lẹ jẹ́, tẹ́ tún wá jẹ́ ọmọ Yorùbá. Ìka ayé àtọ̀run fún ẹ̀yin kan tí ẹ wà nílùú òyìnbó. Torí pé kò kàn yín, Ọlọ́run jẹ́ n rí tèmi ṣe ni. Ẹ rí òtítọ́ ọ̀rọ̀ ńlẹ̀, ẹ dẹ̀ ní faith láti sọ òtítọ́ ọ̀rọ̀. Tẹ́ bá máa wá lọ wá bọ̀ ńsìn, lóòótọ́ àti òdodo, pátì kan òun ni lọ́ọ̀yà Délé Fárótìmí òun ló jẹ́. Good, fine. Bó jẹ́ ká fi pátì sílẹ̀, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tó ń sọ. True ni. Or irọ́ ló ń sọ. Is it true or false? Ẹ bá mi fi sínú comment section. Ẹ jẹ́ bá wa share fídíò yìí. Bóyá bàbá wa yìí, brother wa tán ṣe fídíò yìí, bóyá wọ́n lè bá ṣe alábàápàdé ẹ̀. Fídíò kan wá ń bọ̀ nsìn tá fẹ́ sọ lórí nǹkan tí bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ́ fi mọ̀ wípé láì má Yorùbá nation a ní láti dá dúró níṣẹ́ torí pé kí ni the same thing náà ló yìí máa ṣẹlẹ̀ ló máa lọ. Ìyẹn ni sísá wa kan bọ́ síta, sísá Títí Abọ́yadé tó ń sọ wípé ẹ ń sunkún wípé ẹ̀rọ oúnjẹ jẹ tó bá bọ́ lọ́wọ́ wa in the next 30 years kó tó di pé ó kan ọmọ Yorùbá. Ṣáwa gbàdúrà 30 years ní sísá Títí Abọ́yadé. Ṣáwa gbàdúrà 30 years kó tó di pé ó kàn wá ni. Àwa rò wípé bóyá ẹ understand nǹkan tá a tààtì torí ẹ̀ ń jà ni. Torí a rí wípé ara wa ni yín, nǹkan kan náà jọ ni yín, nǹkan kan náà jọ ni wá. Tó bá tiẹ̀ wá jẹ́ wípé ó ń rán yín wá sínú Yorùbá nation bọ́n ṣe rán àwọn kan wá ni. Ẹ wá ti ṣe tán. Ọ̀nà bíi tẹ́ gbà yẹn gan, ó rí gbogbo àwọn tó ń jẹ ìyà. Wọ́n wá ń sunkún síta. Ẹ wá ń sọ wípé ṣé ìdílé bí ṣẹ̀ṣẹ̀ ń pa wọ́n ni, ṣé kinní kan ni, tó bá débẹ̀, tó bá pariwo, tó bá yọ Bọ́lá Tinubu, ó di 30 years. Kí ni pàtó wípé ọmọ Yorùbá fẹ́ lọ, ó di dandan kọ́mọ Yorùbá, kí lẹ fẹ́ gèèní nínú ẹ̀? Kí la bọ̀ lóyìnbó tí àwọn èèyàn fẹ́ gèèní ni wípé Bọ́lá Tinubu ọmọ Yorùbá láti lọ síbẹ̀. Kí ni a fẹ́ tó kọ́mọ Yorùbá lọ síbẹ̀ kí gbogbo everybody kan dẹ̀ parun? Ṣó tẹ́ yín lọ́rùn? Tàbí ká pariwo wípé òkè tó jẹ́ wípé right wa ni a mọ ẹ̀tọ́ wa? Tàbí kí ni problem àwọn èèyàn gan pàápàá gan? A mọ ẹ̀tọ́ wa wípé a ní right wípé ká kọ́ tú wa sílẹ̀ ká kúrò ká jọ fi ohùn ṣe ẹyọ kan. Ẹ̀yin kan wá jẹ́ àwọn family politicians, wọ́n ti fún yín lówó, wọ́n ti fún yín nípò. Ẹ ti wá wò wípé òkè ẹ ti iṣẹ́ tó fẹ́ ṣe tán nínú Yorùbá nation, ẹ jẹ́ kẹ́ fèsì àwọn kìíní, ẹ wá fẹ́ fẹnu mọ́. Èpè ní èpè because orí tútù, orí gbígbẹ, orí gbígbóná tó ń kú, tó ń tẹ́bi ń pa wọ́n, tó ń kú sí hospital, òun ló máa já oníkálukú. Èpè kọ́ leléyìí, fact ni. Kí ni problem? Kí lọmọ Yorùbá fẹ́? Kí ni dandan wípé ọmọ Yorùbá láti lọ sí president? Kí ni problem wa? Tó bá jẹ́ ọmọ Ghana tó wá
tó ní resident ní Nàìjíríà tó lọ sí school tó ń bí síbẹ̀ lòun fẹ́ sọ́dọ̀ olóríire ló fẹ́ bá wa gbé dé tó fẹ́ sọ́ di Dubai within 2 years within 3 years why tá àgbàdúrà kí ni lájorí pé ọmọ Yorùbá tí wàá ti kọ́ ọmọ Yorùbá ń sìn ìgbà tó ti wà ń bẹ̀ òye wọlé because ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ká cause tí nǹkan yẹn táǹfààní yẹn tó máa kàn yẹn ẹ mọra yín nǹkan tó ṣe ń dùn mọ́ yín nìyẹn wípé torí mi ò rí sìn ẹ lọ fi ń gbowó ní báǹkì ni ṣé tẹ bá ti dé báǹkì ń tẹ máa ń withdraw owó wípé ẹjọ o president tó wà bẹ́ẹ̀ ń sọ ọmọ Yorùbá ni ẹ fún mi lówó torí kò yé mi. Now mi ní play video ìtàn mo fẹ́ gbé video kan wọlé nísinsìnyí because pápápá ni mo lá máa ṣe ẹni tí ò bá ti wo video ti full video tí mo ṣe fún sista Títí Abọ́yadé yẹn ẹ lọ padà lọ wò òun ló wà before eléyìí ẹ lọ wo full video yẹn bẹ. Deceived banks, insurance. Good evening. Today, justice has been served. Today, we prove that no one is above the law. No matter how rich, powerful, or politically connected you are, everyone must play by the same rules. We have a responsibility to protect the integrity of the marketplace. And for years, Donald Trump engaged in deceptive business practices and tremendous fraud. Donald Trump falsely, knowingly, inflated his net worth by billions of dollars to unjustly enrich himself, his family, and to cheat the system. Donald Trump may have authored the art of the deal, but he perfected the art of the steal. This long-running fraud was intentional, egregious, illegal, and he did all of this with the help of the other defendants, his 2 adult sons and senior executives at the Trump Organization. And so, after 11 weeks of trial, we showed the staggering extent of his fraud and exactly how Donald Trump and the other defendants deceived banks, insurance companies, and other financial institutions for their own personal gain. We proved just how much Donald Trump, his family, and his company unjustly benefited from his fraud. Today, the court, once again, ruled in our favor and in favor of every hard-working American who plays by the rules. Donald Trump and the other defendants were ordered to pay $463.9 million. That represents $363.9 million in disgorgement, plus $100 million in interest, which will continue to increase every single day until it is paid. Donald Trump, the former chief financial officer of the Trump Organization, Alan Weisselberg, and the former controller of the Trump Organization, Jeffrey McConney, are each banned from serving as an officer or director of any New York company for 3 years. Mr. Weisselberg and Mr. McConney are also banned for life from serving in a financial management role in any New York company. Donald Trump Jr. and Eric Trump are banned from serving as an officer or director of any New York company for 2 years. And Donald Trump and his companies are banned from applying for loans from any New York bank or financial institution for 3 years. A new independent director of compliance will be created at the Trump Organization to ensure the company establishes internal protocols and meets financial reporting obligations. And the current... Now, máa gbé ìtókù wá later. Ibi báyìí ni máa dá dúró sí because àkókò yẹn ò sí. Torí mo ìfẹ́ gbé fídíò kan wá, mi ò dẹ̀ ní ju 5 minutes lọ kó tó di pé àmúwálẹ̀. Now, kí ló yẹ kán ṣe fún Buhari? Ẹ̀yin tẹ́ sọ wípé ẹ lọ́gùn ebi ń pa wá ẹ jẹ́ kí ló yẹ kí bàbá Bọ́lá Ahmed bàbá Tinubu kí ló yẹ kó ṣe fún bàbá Búbù ní ìgbà tó débẹ̀? Ṣé bó tún lọ kọ́ńgà pẹ̀ ni ó tún lọ bá celebrate ìwé tó kọ ni ó tún jọ ń fi wá ṣe yẹ̀yẹ́ ni.
ìlú ní eléyìí, ìlú táwọn bìlí pé àwọn ló ń kọ́ wọn lọ́gbọ́n, àwọn olóṣèlú táwọn fọ́lò, àwọn ló ń gbéṣẹ̀ táwọn ń gbéṣẹ̀ tẹ̀lé wọn lẹ́yìn. Donald Trump òun ló dá sẹ̀ríà fún yìí. Donald Trump tó débẹ̀, gbogbo aburú tó ṣe, gbogbo ẹ̀ náà fi gbé lọ sí court. Ẹ jọ̀ọ́ ẹ bá mi sínú comment section. Nǹkan tí Buhari tó ṣe fún àwọn ọmọ Nàìjíríà, ṣé kò tó kó fojú lọ balé ẹjọ́? Tí ò bá lọ lẹ́ẹ̀mejì kan tiẹ̀ rí kó lọ lẹ́ẹ̀kan. Ẹ̀yin kan tẹ́ wà nílùú òyìnbó, ẹ wá máa sọ bí ìgbà tó jẹ́ wípé aráàlú especially aráàlú òyìnbó ló fẹ́ lọ dá wàhálà lẹ̀ ní Nàìjíríà. Ṣé bó ṣe ń ṣe ní ayé, ṣe rò pé ó lè rojú bẹ́ẹ̀? Ṣe rò pé bá ṣe máa bá lọ nìyẹn? Àní Bọ́lá Ahmed Tinubu sẹ̀ tó bá sọ Nàìjíríà di champagne tó wọ́n jù ní gbogbo àgbáyé times 100 by the time tó bá gbélẹ̀, ọmọ Haúsá tó láwọn làwọn ní Nàìjíríà kò gbà wọ́n ní 6 months láti ṣe bó ṣe báṣubàṣu rédèrèdè. Kí wá lórí yìn wípé ọmọ Yorùbá ni tàbọ̀ ń ṣe yín ni. Ẹ jẹ́ ká tún lọ gbọ́ nǹkan tí bàbá yìí sọ ni. I deliberately want to do it in Yoruba for you to understand. Ṣé kì í ṣe pé wọ́n ń sàṣẹ ẹ̀yin ọmọ Yorùbá? Ṣàṣìwà bóyá ìdílé lẹ́yìn fún yín. ọ̀rọ̀ tí ò ṣe kìíní tó rágbàlá. Ẹ pariwo Tinubu. Kí ni Tinubu ṣe? Mi ò ń ṣe politician. Kò ṣe nǹkan kan. Mi ò dìbò. No, kò ṣe nǹkan kan. Kí ni Tinubu ṣe tẹ̀ ń pariwo pé ó fi bí pa yín? No, kò ṣe nǹkan kan. Ẹ pariwo lọ́dún mẹ́jọ. Ọ̀ pariwo, à ń pariwo. Tí arákùnrin sójà tó àwa gba agbádá lẹ̀. À ń pariwo. Tó ṣòun lólùfọ̀ 8 years tí ò sẹ́ni tó lè gbé. Bóyá Ní kẹsàn-án ọ̀dà ó ti ìwọ̀n gbà tán kó bá owó pa everybody. àbí kì í ṣe ọ̀dà ní Emefiele ti kó owó billions. Kì í ṣe ọ̀dà ní general accountant general tó kó billions of dollars. We are not talking of naira. We're talking about dollars. Kì í ṣe ọ̀dà ní Malamiwa attorney general. You know the billions they took. And nobody shouted that any Yorùbá bọ́ síta kẹ́gbàjarè pé ebi ń pa yín. Ẹ̀yin lẹ bọ́ síta, àwa kan bọ́ síta, gbogbo ẹ̀ là ń gbé jáde wípé ebi ń pa wọ́n. Ṣé rọ́ ló ń pa ni wípé ebi ń pa wọ́n ni sà? Ṣé rọ́ là ń pa? Ṣé rọ́ làwọn èèyàn ń pa sà? Ẹ̀yin aráàlú òyìnbó ẹ̀yin aráàlú òyìnbó ẹ gbà wá. Ṣé ń parọ́ ni? Ṣé ń parọ́ mọ́ Tinubu ni? Wọ́n ní kán dúró lẹ̀ gbọ́dọ̀ pariwo. Kò sẹ́ni tó lè ra pure water tó jẹ́ wípé báwo ni mo ṣe lè sọ́nà pure water tó jẹ́ pé omi à ń bẹ lọ́hùn ni, omi ẹni àwọn tó poor ni pure water jẹ́ à ń bẹ lọ́hùn. Nísìnyí olówó gan ló tún wá mu pure water. Omi tó ń dì sínú nylon tó ń tà 40 years ago, omi tútù, omi tó máa ń gbé sínú bath tó máa fi ice blocks, òun ló ń tà ní Nàìjíríà sí toró wọ àwọn èèyàn tó ká pure water mọ́ ká tó wá sọ̀rọ̀ table water. Ẹ̀yin aráàlú òyìnbó yẹ ẹ̀dẹ̀jọ́ torí Ọlọ́run, tàbí ká máa sọ wípé gbogbo ẹni tó bá wà tó ń sọ irú nǹkan báyìí, ogun tó ń jà wọ́n nílùú Nàìjíríà tó ń jà wọ́n nílẹ̀ Yorùbá kó bẹ̀rẹ̀ sí ní máa ja ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí particularly. Torí mi ò mọ̀ àfìgbà tẹ́ bá sọ fún wa irú báǹkì tá a lè lọ tá a máa forúkọ bàbá Bọ́lá Ahmed Tinubu lọ máa gbowó ń bẹ̀, òun nìkan làwa kan nínú wa máa fi dùn. Kí ni Bọ́lá Ahmed Tinubu ṣe? Ṣé kò rí kúnlẹ̀ kó tó gbẹ̀pà? Ṣé kò rí wípé ó ti bàjẹ́ kó tó dípò tẹ̀rì bọ́? Náà pápápá ni mo fẹ́ ṣe torí mo mọ̀ pé ẹ̀yin kan ẹ máa ti wo fídíò bàbá tán sọ̀rọ̀ yìí. Mi ò fẹ́ ṣe much. Ẹ jẹ́ ká wá gbọ́. Kẹ́ wá gbọ́. Wọ́n ní kí ni bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe o. Tí nǹkan bá wọ́, olórí náà máa pariwo ẹ̀. Kán tó rántí senate, kán tó rántí kánsẹ́lọ̀ àdúgbò, olórí gangan òun náà máa face. Mo rò pé bí dáa ṣe wà nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ fi ọ̀tẹ̀ ṣíṣe ẹ̀ẹ́dẹ̀ fi sílẹ̀ kẹ́ lè já bọ́ nínú oko ẹrú yìí, kẹ́nu wá jọ kó papọ̀. Ẹ̀yin aráàlú òyìnbó yìí torí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ yín fàájìlẹ̀ wà, ilé kánsù lẹ̀ ń gbé o. Olówó ló ń gbalé kánsù ní Nàìjíríà o. Olówó náà ń gbalé kánsù nílùú òyìnbó o. Ilé kánsù ò kì í ṣàrùn nílùú òyìnbó o. But ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹ gbalé kánsù ẹ̀ ń gbé fàlàfàlàfàlàlá. Tẹ́ bá rí ilé kánsù tẹ́lòmíì ń gbé, àwọn ẹlòmíì kan ló máa ń fẹnu ṣátá ilé kánsù o. Tẹ́ bá rí ilé kánsù tí ẹlòmíì ń gbé, in short, ìwọ gan tó fẹ́ ra lé gan, o ò lágbára àti ra lé irú ilé sádùúgbò yẹn gan pàápàá. O ò lágbára àti ra lé sírú àdúgbò yẹn tẹ́lòmíì tó ní lọ́ọ̀kì tó ń gbélé kánsù. Ilé kánsù mélòó ló wà ní Nàìjíríà?
Now, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn tìbàdàn wọ́n yìí ń gbé ti Dr. Oríyọmí Hamzat mo yín gbé bọ kẹwo nǹkan tó sọ lórí ọ̀rọ̀ yìí ó kẹ lè mọ̀ wípé àwọn kan wà alábòsí ni wọn ẹ̀yin tẹ̀dẹ̀ wà nílùú òyìnbó yìí mi ò ní yé pariwo yín ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ kan tẹ́ wà nílùú òyìnbó ẹ̀yin ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni. Show that state governors have received. Yesterday, I saw the video and I read in the news where the Senate President made a statement. Though he said on verified reports, showed that state governors have received additional 30 billion naira from Federal Inland Revenue Service outside our statutory allocations in the last few months from the federal government to address food security. Please listen to me loud and clear. I can speak for your state, and I can also speak for any of my colleagues, because as the vice chairman of Nigerian Governors Forum, I know when things are happening. If you want to play politics, we'll keep quiet and say let it slide. But I'm not going to let this slide. Okay. First, FIRS cannot give money to any state. It is not possible. All revenue according to our country goes into the federation account, and it is distributed to all tiers of government. The federal government does not give states money. The money in the federation account belongs to all of us. It is not only to the federal government. So if a Senate President, number 3 citizen in this country, will say on verified reports, people are looking at us as leaders. This is the period that we're supposed to give confidence to our people. It is not a period to start playing politics or to start looking for scapegoats. We need to engage with our people. If our policies are not working, we need to listen to them and amend. So if the number 3 citizen says, this is an unverified report, why does it need to say it then? Does that give confidence to our people, or does it solve the problem of hunger and anger in our land? Well, let me say it clearly. For your state and for most of my colleagues, there's nothing like 30 billion naira being given for food security to the state, and I stand to be challenged. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó ṣe gbọ́ tẹ́ ń béèrè pé kí ni Tinubu ṣe, kí ni Tinubu ṣe, kí ni Tinubu ṣe, ṣé ẹ gbọ́ last week ń bíbá gbé kákàkiri ẹ wòye list o, ẹ wòye tán fún wọn, ẹ wòye tán fún wọn ní south, ẹ wòye tán fún wọn ní west, ẹ wòye tán fún wọn ní north, ẹ wòye tán fún wọn ní gbogbo ẹ̀. At the end of the day wọn lówó jáde. Òun ni Ṣèyí Mákindé òun ló bọ́ síta tó sọ yìí, ó dẹ̀ lóun stand òun dúró kéèyàn wá kó wá correct òun kó wá challenge òun, ojú gbogbo àgbáyé ló ṣe sọ yìí. Ẹ̀yin kan dẹ̀ wá ń lo òyìnbó ẹni kí ni Tinubu ṣe, a ní kò sówó mọ́, kò sí owó mọ́, kò sí owó mọ́, bá owó bá kú dí, kò sí owó mọ́ ní Nàìjíríà, ó ti wọlẹ̀, kó wọlẹ̀ kí Yorùbá ká dìde, kọ́ ló ń gbé wa ró pẹ̀lú ẹsẹ̀ wa méjèèjì. Pápápá ni mo fẹ́ ṣe. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Dr. Oríyọmí Hamzat, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, kí n bẹ́ẹ̀ pè wọ́n, tí máa fọ́ kẹ́ fẹsẹ̀ rìn padà, kẹ́ fi máa rìn padà máa lọ ìlú ẹgbẹ́ tiwa ní Áfíríkà, bóyá ní Nàìjíríà tàbí nílẹ̀ Yorùbá. Kí n ṣẹ́ pé ẹrun mi, kí n ṣẹ́ wọn. Jeje wọn ẹ̀múre mi ṣẹlẹ̀, jeje wọn ẹ̀múre mi ṣẹlẹ̀. Àwọn ẹ̀ wà ní Nàìjíríà rè jẹ́ fún àwọn ènìyàn jàǹkàn. Wọ́n dìde ọ̀hún sọ̀rọ̀, ẹ̀wọ̀n ẹ̀ wà nílùú òyìnbó, ẹ̀mú mú sọ̀rọ̀.
kiri Tinubu ṣe wọn kiri Tinubu ṣe wọn ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin ọmọ kinní kan ẹ wò oúnjẹ ẹran gbà níbẹ̀ náfẹ̀ẹ́ o ọtí ń gbóúnjẹ níbẹ̀ náfẹ̀ẹ́ o àṣà alẹ́ fi kú wó oorun wọn níyàn kú àtòníyàn sùn ẹ ṣọ̀tọ̀tọ̀ wọn á Nàìjíríà ti kú ẹ fi wọ́n wọn rè sùn ṣọ́yìn lè tají nọ́nsẹ́ǹsì. wá dáadáa inú APC yìí jàgàbáànù òótọ́ lówó wá sí state àbówọ̀ wá sí state afẹ́fẹ́ tó fẹ́ sádàrí ilé lórí tè sọ bẹ́ẹ̀ eye tí sábẹ́fẹ́ ọ̀hún sì ń fẹ́ lọ ní ṣe fẹ́ sí gbogbo yín ni kò wá ti tó kẹ́ẹ̀kọ́ lára yìí tù ọ́dà kẹjá mọ̀ lóòótọ́ ibo lowó ọ̀hún há sí ṣé kìí ṣe pé wọ́n kọ pé wọ́n ń bọ̀ state tí ò dé state ṣé kìí ṣe pé àwọn kan dáàbò ẹ̀ lọ́nà ètò mú gómìnà tó fi ní I stand to be corrected. Anybody kó wá challenge mi lórí tí mo sọ yìí. Wọ́n sanwó kankan fún àwa state o. Wọ́n fún wa 30 billion kankan o. Tẹ́ ẹ bá fẹ́ fún wọn yàtọ̀ sí bá a ti fún wọn. Ẹ sọ fún wa pé a fẹ́ fún wọn. Káwa ó sì mọ retí ẹ̀. Ẹ sì lẹ́ẹ̀ ti fún wọn. Àwọn sì ni wọn ò fá wọn. Àwa aráàlú wa fọ́ lẹ́ràn wò báyìí. Wípé sá àsọjà náà báyìí. Sá àná múrí mówó báyìí. Sá àsì yànyàn báyìí. Number 1 rẹ̀ bá mú lọ. Ẹ̀yin rẹ́ẹ̀pù wa tá a yàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣé máa dákọ yín kọ̀ọ̀kan ni torí pé ǹlẹ́ rántí yín tán ni wọ́n dákọ díẹ̀ mọ sáàmọ̀ mi ọmọ mọ ọ̀rẹ́ wa dáadáa nínú APC yìí jàgàbáànù mọ obìnrin tó wọlé lólùyọ̀lé yìí kí ló kù ẹ̀. kí ló ń sọ wípé gbogbo àwọn rẹ́ẹ̀pù gan gbogbo èèyàn tó ń jà tẹ́bí ń pa àwọn èèyàn yìí oore mélòó lẹ ṣe fáráàlú tó bá jẹ́ pé ẹ fẹ́ campaign ń ṣe ẹ máa ti gbé kámẹ́rà ẹ máa ti nàró ẹ máa pín búrẹ́dì lé wọn lọ́wọ́ níbi tó dé yìí ìṣòwò tẹ̀yìn náà kó pamọ́ tẹ́ ẹ bá lọ yá owó lọ gba lóun láti lè wá tiẹ̀ sọ àwọn tó wà ní under roof yín ní àdúgbò yín tán campaign fún yín kẹ́tì ẹ̀ já búrẹ́dì lé wọn lọ́wọ́ nígbà tó wọn gógó yìí àìsòwò ọmọ Nàìjíríà ti wọlé ó ti wọlé bulisabe ó ti wọlé ẹ wòran pẹ́ wọn. Not to be sold 25 kg of rice lẹ́nu rẹ̀ 10,000 naira ní custom ládùúgbò wa lábúlé ọjà ká tó dó níkẹ́ ẹ lọ síbẹ̀ 10,000 naira not to be sold 25 kg of rice ní o abúlé ọjà la wà yìí o abúlé ọjà center ní abúlé ọjà la wà yìí o ilé fastafosto mo ti ń sọ̀rọ̀ báyìí ó ní not to be sold àìṣẹ̀ràdé nìyẹn tó bá ti lọ síbẹ̀ 10k rice 25. ṣàríbó ṣe live ẹni tí ò ní ID card ìyá tó jẹ́ wípé ó bí ọmọ ẹyọ kan ọmọ yẹn ti ṣe kinní mọ́ lọ́wọ́ ó ti wà ní 70 something kò lè jáde kò mọ́ bọ́n gba káàdì tẹ̀bí ń pa nílé báwo ló ń jẹ́ ifẹ́ débẹ̀ irú ráìsì tán gbé jáde ẹ̀yin ọmọ Yorùbá ibo náà ti rí ṣé Tinubu ti ní kọ́ńpìn kinní ráìsì ni ó jọ pàdé àpò pọ̀ ni ṣe báwọn ráìsì tó ń gbà lọ́wọ́ àwọn ìyá gbogbo àwọn bàbá tó ń ṣe business tó wà lọ́dọ̀ àwọn custom ìbóhùn náà pé síta tán tún náà ń pín fáráàlú àwọn tà fún yín ní 10,000. Àjẹ̀bù Ìjẹ̀bù sọ tẹ́ Ìjẹ̀bù sọ̀rọ̀ ó sọ́jẹ̀bù ó tútù mọ́ rẹ̀ ike bọ́ náà ṣó lọ́kì núrẹ̀ wà náà kẹ́ bọ́ náà ṣe lọ́kì. Wọ́n tún ti ń pín ráìsì 10,000 wọn owó àbù tán fi ń ṣe àbú lálejò. Èèyàn mélòó ni ráìsì yẹn fẹ́ kàn báwo náà ṣe pín wọ́n á rí fídíò kan ru ráìsì wọ́n ń gbé lọ àwọn ìyá oníyà lórí lónígbàmù lónígìjì ẹgbà kẹ́ máa jẹ̀yà lọ ẹ jẹ tán ẹbí ẹ jẹ tán 25 kg or whatever kg kan fún yín 100 kg gan ẹ máa jẹ tán. Mo sọ fún yín pé wọ́n tún ti ń campaign gbogbo ilé wọn fi ń campaign kó ìgbà tó jẹ́ pọ́n tẹ̀nà fẹ́ jáná Àbújá ìyẹn ń bọ̀ lẹ́yìn eléyìí mo kẹ́yìn ìyá mi mo kẹ́yìn bàbá mo kí ẹ̀gbọ́n mo kí àbúrò ìpè á kú bójú ọjọ́ ṣe rí ẹ̀rí bó ká mi lára ẹ̀ rí bó ṣe mú mi lára gẹ́gẹ́ bá sọ pé ikú wa ti dàjọ́ kú àwẹ̀ wa ti dàjọ́ gbà ní agbára lọ́wọ́ Ọlọ́run kò ní sú wa kò ní rẹ̀ owó ẹ̀yin tẹ́ ń bá wa dá sí charity wa
account number ló ń stroke kọjá nísàlẹ̀ yẹn kí lẹ̀yin wò náà gbogbo ẹni Ọlọ́run gùn kó bu àwọn kan tán ni ó bá jẹ́ 1,000 naira mo ṣe ń gbà kan mi ò ṣe mọ́ ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ àwọn ọmọ tá a máa sanwó school àwọn tá a máa ràn lọ́wọ́ nídìí kan àti ìdí kejì ní agbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tiwa ìyá mi àti bàbá mi ẹ bá wa gbọ́nwọ́ sínú àpò charity wa ẹ̀yin ìyá ẹ̀yin bàbá bóyá ẹ fẹ́ tiẹ̀ ṣe anything ẹ fẹ́ ṣe sàárà ẹ fẹ́ ṣe nǹkan kan ẹ fẹ́ ṣe remembrance ìyá tàbí bàbá ni ẹ lè bá wa gbọ́n síbẹ̀ náà mo mọ̀ pé ní agbára lọ́wọ́ Ọlọ́run àwọn tó mọ̀ wá rí tán jẹ nínú ìlàágùn wa kò ní jẹ́ kọ́rọ̀ wa kó dojúrú ní agbára lọ́wọ́ mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti ń bá wa pín ètò yìí mo kí ẹ̀yin tẹ́ ń bá wa fi comment sílẹ̀ ẹ̀yin tí ẹ bá wa like náà mo kí yín ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni God bless you my God bless you sir ẹ bá wa subscribe so that anytime tá a bá ń ṣe program ẹ lè jẹ́ ní àkọ́kọ́ tẹ́ máa rí notification God bless you ẹ lè lọ wo gbogbo àwọn ètò àti ṣe sí ẹ̀yìn náà a máa mú ètò yìí wá sí òpin ní ọjọ́ títí òní ẹ̀yin ni mo máa bá èmi ni ẹ ó máa rí ní ṣìwí ẹ̀yin náà ní ṣì mí gbọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run èyí tí mo bá sọ tó bá kù díẹ̀ káàtó ẹ̀yin lẹ́gbọ́n jù mí lọ ẹ bá mi fọgbọ́n àgbà ẹ bá mi fi tún ṣe ọmọdé òkè mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́ ní ṣìwí ní ṣìsọ lágbára lọ́wọ́ Ọlọ́run God bless you one love bye for now. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Orúkọ tèmi ni Ọba Isa Olúṣọlá Adéní Ọláníyàn onípò kíá ti ilẹ̀ òkèà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn aláàmú ìlú kan ẹni lómi. Gbogbo Yorùbá sì wà dákẹ́ látòrí àwọn ọba àti kan àgbààgbà Yorùbá á sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan. Tẹ́nà ọba ti jọ ẹnu Yorùbá ò lè jọ ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ kọ́ má bàa mọ̀dé abájọ wa ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa òye wa níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà kan fẹ́ mú wa náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa Yorùbá ẹ ti ń sùn àní ẹyẹ sùn ó yẹ ẹ jí máa sùn kọ́ má padà mú wa ní rógùn èṣù torí ogun ń bọ̀ ẹ tètè ta múra o ogun ń bọ̀ ẹ jẹ́ ká múra o Yorùbá ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba ẹ̀yin ọba wa ṣe bẹ́yìn náà ni bàbá wa ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa kàn yé pa àwọn èèyàn wa lójú yín ẹ jẹ́ kó bá padà sáyé ọba káṣe kan lè padà sẹ́nu ọba olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba ṣèbí yẹn gangan náà pè ní ìjọba ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí ẹ dúró dédé kí tẹ́nàtì má padà lé onílé Yorùbá ẹ ti ń sùn àní ẹyẹ sùn ó yẹ ẹ jí máa sùn kọ́ má padà mú wa ní rógùn èṣù torí ogun ń bọ̀ ẹ tètè ta múra ogun ń bọ̀ ẹ jẹ́ ká múra Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan ìjà gbogbo Yorùbá ó yẹ dìde ẹ̀yin alágbára àsìkò ti tó wọn kì í sọ fáfọ́jú pójú ń rọ̀ òun kan máa mọ̀ ẹ jáwọ́. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.